ẹ gbọ́ ná, kí ni òdodo ọ̀rọ̀ tó wà nídìí ìròyìn tó gborí ẹ̀rọ ayélujára, ìròyìn tó ń jà ràìnràìn káàkiri orí ẹ̀rọ ayélujára wípé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní wọ́n ń gbèrò láti yọ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Bímbọ́lá Akeem Ọwádé láti rọ̀ lóyè. Ẹ gbọ́, àwọn wo ni wọ́n kọ petition mọ́ kábíyèsí Aláàfin Ọwádé tí wọ́n gbé ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́? Báwo ni lẹ́tà náà ṣe lọ? Ǹjẹ́ ilé ìgbìmọ̀ asòfin tìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀ lórí ìròyìn tó gbòde náà? Kí ni ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wí? Kí ni wọ́n sọ? Ẹ gbọ́ tí a sì mú wá fún yín. Mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí a jọ mọ́ bàbọ̀ bí ń sì mọ́ mú wá lẹ́sẹẹsẹ. A sì dúpẹ́ o, ìròyìn tá à ń gbọ́ wípé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọmọlẹ̀ Yorùbá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà wípé Sunday Adéyẹmọ wọ́n níjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní wọ́n ti fún un níyọ̀ǹda, wọ́n ti fún un lómìnira láti wọlé láti jáde láti ṣe tó bá wù ú ní ilẹ̀ bàbá rẹ̀. Eléyìí kò sẹ̀yìn bá a ṣe ń gbọ́ wípé ó wà lára àwọn nǹkan tí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá sọ lásìkò tí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n ṣe àbẹ̀wò ìkíni sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. A ṣáà dúpẹ́ wípé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dámì yóò padà gba òmìnira láti lọ máa bọ̀ nílẹ̀ bàbá rẹ̀. Àdúpẹ́ o, àdúpẹ́ fún ìgbésẹ̀ eléyìí tí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n gbé tí eléyìí fi wá sí ìmúṣẹ. Tẹ́ bá sì gbàgbé, tẹ́ bá rántí wípé lásìkò ìṣèjọba Muhammadu Buhari ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àná tó ti dolóògbé báyìí, ó ní wọ́n náwó gan olóyè Sunday Ìgbòho tí wọ́n sì fi òfin dè é lẹ́yìn tí wọ́n fún un ní òmìnira tó kúrò ní àhámọ́ ní Benin Republic, tí wọ́n sì fún un ní gbèdéke wípé kò tí ì lè rí ìwé ìrìnnà rẹ̀ gbà o, àkáǹtì rẹ̀ àwọn gbẹ́sẹ̀ lé, ó sì lójú bó ṣe lè rìn nílùú bàbá tá a ti bí i nígbà náà lọ́hùn-ún. Ṣùgbọ́n láti ìgbà tí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti dórí àlééfà lọ́dún 2023, òun ni àwọn èèyàn ti ń rawọ́ ẹ̀bẹ̀, làwọn èèyàn ti ń fojú sọ́nà wípé ó yẹ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà kí ó ti fún Sunday Ìgbòho ní òmìnira láti rìn láti yan nílùú bàbá tá a ti bí i. Ṣùgbọ́n eléyìí tá a gbọ́ yìí ó dùn mọ́ni nínú o, kódà ara yá torí pé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà wọ́n ní ó ti gba òmìnira pátápátá láti rìn láti yan láti gbé nílùú bàbá tá a ti bí i. Ìyẹn ní abala ti bẹ̀yẹn. Ẹ wá jẹ́ kí n mú ohun tí a padà rí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin méjì tí wọ́n wá láti ẹkùn Ọ̀yọ́, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n wí, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ lórí ìròyìn tó ń jáde tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára wípé ilé ìgbìmọ̀ asòfin
ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yọ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ lóyè láti rọ̀ lóyè. Síbẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kí nǹkan tiẹ̀ tó mú tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin yẹn sọ kí n tó mú wá, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú lẹ́tà yẹn gan-an, ìyẹn petition tí wọ́n ní àwọn kan kọ sílé ìgbìmọ̀ asòfin láti pe àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láti yọ Aláàfin Ọ̀wọ̀ Adélóyè. Gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n kọ lẹ́tà yẹn sí Right Honourable Debo Ogundoyin, the Speaker, Oyo State House of Assembly, Parliament Buildings, Secretariat, Agodi, Ibadan, Oyo State, January 20, 2026. Petition call for an urgent investigation into the legitimacy of the Aláàfin selection process and the escalating confrontation with the state executive. Honourable Speaker, we, the concerned citizens and stakeholders of the Oyo Heritage Forum, hereby submit this formal petition to the pace-setter House of Assembly. We seek an urgent legislative inquiry into the circumstances surrounding the appointment of Oba Abimbola Akeem Owode, 1, and the subsequent legal instability threatening the ancient stool of the Aláàfin. The disregard for traditional consensus. It is a matter of public record and pending litigation that the Oyomesi Kingmakers, the sole traditional authority for selecting an Aláàfin under the 1961 declaration, originally voted overwhelmingly for Prince Lukman Gbadegesin. The subsequent intervention by the state government to appoint Oba Owode bypasses the democratic and traditional consensus of the Kingmakers. We believe this manipulated selection undermine the sanctity of the throne and set a dangerous precedent for the rigging of traditional stools by political actors. Legal vulnerability and judicial overreach. The current monarch's position is precarious due to the ongoing suit HOY/05/2025 by Prince Gbadegesin. The petition draws your attention to the Ifa controversy, the use of divination to justify the selection, which contradicts a standing 2022 High Court ruling stating that Ifa consultation is not a legal requirement in the Aláàfin chieftaincy declaration. The warrant chiefs issue. The question use of emergency warrant chiefs to validate a selection that the substantive Oyomesi had already concluded. 3. Act of insubordination and political partisanship. Despite the government's role in his assertion, Oba Owode has taken the unprecedented step of suing the state government over the Oyo State Council of Obas. Further Amendments Law 2025. The litigation, coupled with its feasible alignment with the opposition APC party, substitute gross misconduct and insubordination against the state executive. A monarch who is a product of government intervention cannot, in good conscience, turn around to challenge the state legislative authority over the Council of Obas. 4. Our prayers. The House of Assembly, as the representative of the people, has the power to oversee the peace and order of the state. We humbly pray the House to convene a public hearing, invite the surviving members of the Oyomesi to testify on whether the selection of Oba Owode followed the registered declaration. Review the selection process. Investigate if there was political rigging or undue influence in the submission of the monarch's name to the Executive Council. Ensure compliance with the 2025 law. Ensure that no traditional ruler
regardless of historical status, is allowed to store the rotational chairmanship, which aims to bring equity to the Council of Obas. Conclusion: the throne of Oyo belongs to the people, not to the highest political bidder. If the foundation of a king's reign is built on manipulation, the structure cannot stand. We urge the House to act before the staff of office is further devalued by court battles and partisan bickering. Respectively submitted, Ọ̀túnba Dáre Adénẹ́kàn, Group Chief Executive, Probe Communications Group, lead petition. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n kọ gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn, ìyẹn petition tí wọ́n kọ mọ́ kábíyèsí àbí ìyànsípò kábíyèsí Aláàfin Ọ̀wádé tí wọ́n fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín yẹn. Àwọn tí wọ́n ní àwọn kọ lẹ́tà yẹn ni Ọ̀yọ́ Concerned Citizens and Stakeholders láti inú ẹgbẹ́ Ọ̀yọ́ Heritage Forum. Àwọn ni wọ́n kọ lẹ́tà yẹn. Ẹni tí ó ṣíwájú ikọ̀ tí wọ́n kọ petition yẹn òun ni Ọ̀túnba Dáre Adénẹ́kàn. Ogúnjọ́ oṣù kínní ọdún tá a wà yìí ni wọ́n kọ lẹ́tà tí a mú wá fún yín yẹn. Látìgbà yẹn ni oríṣiríṣi ọ̀rọ̀ tí ń wáyé, òun ni oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jáde. Kí wá ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n ń ṣojú ẹkùn Ọ̀yọ́, Honorable Ọlọ́runpọ̀tó Rahman tí wọ́n ń ṣojú ẹkùn ìdìbò Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West ní Ọ̀yọ́, àti Honorable Gbénga Oyèkọ́lá Chief Whip tí ó ń ṣojú ẹkùn ìdìbò Àtìbà State Constituency nílé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ni wọ́n kọ ilé tí a fẹ́ mú wá fún yín yìí, tí wọ́n ń jẹ́ ká mọ̀ wípé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò tí ì gba lẹ́tà kankan, ìwé ẹ̀sùn kankan ò tí ì tẹ ilé ìgbìmọ̀ asòfin lọ́wọ́, débi wípé ilé ìgbìmọ̀ asòfin gan yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí lẹ́tà yẹn tí wọ́n fi ń pè láti yọ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Ọ̀wádé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, wọ́n ní joint statement. Our attention has been drawn to claims suggesting that petitions are being entertained by the Oyo State House of Assembly concerning the selection of the Aláàfin. As members of the Oyo State House of Assembly, we wish to clearly state that no such petition has been received by the House on the matter. For the avoidance of doubt, the House only considers petitions that fall within its constitutional and statutory competencies. Matters relating to chieftaincy are already regulated by law and established administrative and traditional processes, and therefore do not fall within the remit of the legislature. Accordingly, any grievances on chieftaincy matters should be directed to the Ministry of Local Government and Chieftaincy Matters or the Court of Competent Jurisdictions as provided by law. Thank you, Honorable Ọlọ́runpọ̀tó Cephas Rahman, Member, Oyo State House of Assembly, Oyo East, Oyo West State Constituency, and Honorable Gbénga Oyèkọ́lá Chief Whip, Oyo State House of Assembly, Àtìbà State Constituency. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà ni ẹgbọ́ tí a mú wá fún yín yẹn. Ìyẹn ọ̀rọ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wá láti ẹkùn Ọ̀yọ́ tí wọ́n fi ṣọwọ́ lórí ìròyìn tó ń jáde nípa kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé àwọn kan kọ lẹ́tà ìwé ẹ̀sùn sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láti yọ Aláàfin.
ní tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin yẹn ń sọ yẹn ọ̀nàrẹ́bù Ọlọ́runpọ̀tọ́ àti ọ̀nàrẹ́bù Gbẹ́ngà Oyèkọ́lá ohun tí wọ́n ń gbìyànjú láti sọ náà ni pé ilé-ìgbìmọ̀ asòfin ò tí ì rí ìwé kankan gbà pàápàá nípa tó jẹ mọ́ yíyọ Aláàfin tìlú Ọ̀yọ́ àti wípé ohun gbogbo ló ní ìlànà àti ètò pé kì í ṣe ara ojúṣe ilé-ìgbìmọ̀ asòfin ni láti gbé ìgbésẹ̀ láti yọ ọba kan lóyè torí pé àjọ ti wà iléeṣẹ́ tó ń rí sí oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́ kó wà lọ́tọ̀ pé kì í wá ṣe àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ni yóò wá gbé ìgbésẹ̀ lórí yíyọ ọba kan nípínlẹ̀ Ọ̀yọ́ pé kò rí bẹ́ẹ̀ pé kì í ṣe agbára àwọn kò sí nínú agbára iṣẹ́ àwọn sí àwọn tàbí ojúṣe àwọn láti yọ ọba kan lóyè gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ṣọwọ́ sí wa òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn. Kí ni ìwòye tiyín kí ni èrò tiyín lórí eléyìí ẹ jẹ́ ká mọ̀ ojú wo lẹ́yìn fi wo àwọn tí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n kọ ìwé ẹ̀sùn mọ́ kábíyèsí Aláàfin Ọ̀wádé àti àwọn àwíjàre tí wọ́n sọ sínú ìwé ẹ̀sùn yẹn báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín ojú wo lẹ fi wò ó àti wípé ọ̀rọ̀ tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ náà padà sọ yìí ìyẹn ọ̀nàrẹ́bù Ọlọ́runpọ̀tọ́ àti ọ̀nàrẹ́bù Adékọ́lá Oyèkọ́lá ọ̀nàrẹ́bù Gbẹ́ngà Oyèkọ́lá tí àwọn náà padà sọ yìí báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín ojú wo lẹ fi wò ó ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Ideas Enterprise iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀ jígẹ̀ iléeṣẹ́ tí wọ́n nírìírí àti òye nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC bóyá èyí fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀ ìyẹn business name àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company wọ́n ń ṣe ní iléeṣẹ́ Ideas Enterprise bóyá èyí dẹ̀ fẹ́ gba certificate TIN ìyẹn tax identification number certificate ẹ fẹ́ gbà á iṣẹ́ wọn ni ní iléeṣẹ́ Ideas Enterprise bákan náà bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission CAC kẹ́ ẹ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn onílé iṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀ ẹ bá iléeṣẹ́ Ideas Enterprise ẹ bá wọn sọ̀rọ̀ mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀ tí wọ́n ń gbéṣẹ́ fún wọn ò ní wọ́n kan sára tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀ àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá yín ṣe òní yóò jáde bóyá ìforúkọsílẹ̀ iléeṣẹ́ ni àbí ti NGO ìyẹn non-governmental organization tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification wọ́n ń ṣe níléeṣẹ́ Ideas Enterprise bákan náà bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì ẹ wá ń wá ọ̀nà àbáyọ ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè mọ láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèrè ìyẹn export license iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò bákan náà iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte láì ní fi àsìkò ṣòfò tí kò sì ní ná yín ní wàhálà kankan nítorí wá jẹ́ kó rọrùn ní wípé kò síbi tẹ́ ẹ̀ ti lè bá wọn dòwò pọ̀ ìlú wo lẹ̀yin wà orílẹ̀-èdè wo lẹ̀yin wà ẹ̀yin ẹ kàn pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 09037690638 ẹgbọ́ lẹ́ẹ̀kan sí 09037690638 òun náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideas Enterprise ẹ pè wọ́n lónìí
kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ideas Enterprise ní ẹ̀kan sí o registration ilé iṣẹ́ àti mọ́tò báwo lẹ ṣe fẹ́ sí Ideas Enterprise àwọn ní bàbá. Ideas Enterprise ilé-iṣẹ́ tó láàmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Ideas Enterprise ilé-iṣẹ́ tó mójúlẹ̀jà nípa bá a ṣe bá ní forúkọ ilé-iṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC àti Snyder Small and Medium Scale Enterprise láàrin àsìkò péréte bíbánigba tax identification number tin láì múnira lọ́wọ́. Ilé-iṣẹ́ Ideas Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà international passport láàrin àsìkò péréte láìsí làálàá. Gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. Gbogbo àwọn tí wọ́n bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sáárá. Nítorí owó wọn ò gara, wọn kì í fi àsìkò ṣòfò. Ìrọ̀rùn níṣẹ́ wọn. Nílé-iṣẹ́ Ideas Enterprise gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára Facebook Ideas Enterprise, TikTok Ideas Enterprise, Instagram Ideas Enterprise. Ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp 0903-769-0638 lẹ́ẹ̀kan sí 0903-769-0638. Ideas Enterprise iṣẹ́ wọn fi ni lọ́kàn balẹ̀.